Ekrolesa. Eh ba so ko ni mo. Oruko mi ni Odunlade Adekola. Eh. E ti le wa se bi je. Mo wa se ri. Are you fucking want to say yeye mi lojo awon ara? Ekrolesa. Eh ba so ko. Oruko mi ni Odunlade Adekola. Eh. E ti le wa se bi je. Mo wa se ri. Are you fucking want to say yeye mi lojo awon? Mo wa se ri.